kú dédé àsìkò gbogbo ìtẹ́ tí ń gbọ́ mi nílé lóko lẹ́yìn òde ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa, olùfẹ́ wa, wọn alátìlẹ́yìn wa, ibi ìsáájú wa, olùpamọ́ wa, Ọlọ́run tí kò fi wá sílẹ̀, tí kò fi wá fún ìfẹ́ ọ̀tá mú. Àdúgbò fún ojú rere àti àánú ńláńlá láti tún rí ọjọ́bọ̀ mìíràn nínú oṣù ìkẹta. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a ó gbéyẹ̀wò lẹ́nu kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Ó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ̀wọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ 17 oṣù kẹta. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé nǹkan láti inú kò sí nǹkan, nǹkan láti inú kò sí nǹkan. Àkọ́sórí wa la mú nínú ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkejì dé ìkẹta. Genesis orí ìkíní ẹsẹ̀ ìkejì dé ìkẹta. Ayé sì wà ní jújù, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí ìkẹtàléníogójì ẹsẹ̀ ìkàndógún títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógún. Àìsáyà orí ìkẹtàléníogójì ẹsẹ̀ ìkàndógún títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógún. Èmi ni Olúwa, ẹni mímọ́ yín, ẹlẹ́dàá Ísírẹ́lì ọba yín. Báyìí ni Olúwa wí, ẹni tí ó la ọ̀nà ní inú òkun àti pa ọ̀nà nínú agbára omi. Ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀. Nínú ìrìn mi kékeré pẹ̀lú Ọlọ́run ní nǹkan bí ọdún 51 tí mo ti di àtúnbí, mo kíyèsí pé Ọlọ́run máa ń sábà mú nǹkan láti inú kò sí nǹkan. Nígbà tí ó bá jọ pé kò sí ọ̀nà àbáyọ láti yanjú ìṣòro kan, a máa la ọ̀nà níbi tí kò sí ọ̀nà, gẹ́gẹ́ bí ó ti ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì ní Ẹ́xódù orí 14 ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 22. Nínú ìwé Ẹ́xódù orí 14 ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 17. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà lójú ọ̀nà wọn lọ sí ilẹ̀ ìlérí, Ọlọ́run rọ òjò oúnjẹ tí wọ́n ti ṣe é láti ọ̀run wá o, nítorí kò rí tàbí tọ́ ohun tó dà bẹ́ẹ̀ wò, wọn kò tí ì tọ́ wò rí. Wọ́n pè é ní mánà. Nínú ìwé Númérì orí 11 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Nígbà tí mánà jíjẹ tó tún sú wọn, tí wọ́n sì fẹ́ jẹran, Mósè pe Ọlọ́run nítorí wọn. Ọlọ́run sì sọ fún Mósè pé ẹran yóò wà ní ọjọ́ kejì. Bí Mósè ti gbàgbọ́ tó, bí ìgbàgbọ́ rẹ̀ ti tóbi tó, ó ṣòro fún láti gbàgbọ́ bí ẹran tó yóò ṣe wà fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì láàrin ọjọ́ kan. Nígbà tí ó fi di ọjọ́ kejì, Ọlọ́run ti pèsè ẹyẹ àparò tó pọ̀ fún wọn o. Ní ọjọ́ kan kò sí ẹran, àti ní ọjọ́ kejì ọ̀pọ̀ ẹran yanturu wà o. Ọlọ́run mi nìyẹn o. Ó sábà máa ń mú nǹkan jáde láti inú òfìfo. Ìdí nìyí tí o kò fi gbọ́dọ̀ fojú rénà Ọlọ́run yìí o. Nínú ìwé Ọba kejì orí 7 ẹsẹ̀ 1 dé 14. Ìlú kan ní ìrírí ìyàn ńlá o. Ọlọ́run sì sọ̀rọ̀ láti ẹnu òwe nípasẹ̀ wòlíì rẹ̀ pé láàrin wákàtí 24 oúnjẹ púpọ̀ yóò wà débi pé kò sì sí ẹni tí yóò fẹ́ láti rà. Òṣìṣẹ́ ìjọba kan sọ pé kò ṣeé ṣe o. Ó rí pé ó wá sí ìmúṣẹ, ṣùgbọ́n kò kópa nínú rẹ̀ o. Kò kópa nínú ìyanu náà. Kò ní ṣe bí ọ̀rọ̀ kan ṣe jọ pé àìnírètí tó. Ṣáà mú Ọlọ́run wọ inú ọ̀rọ̀ náà, yóò sì mú nǹkan jáde láti inú kò sí nǹkan. Obìnrin kan ó fìgbà kan rí mú ọmọ rẹ̀ wá fún mi pé kí n gbàdúrà fún ọmọ rẹ̀, ẹni tó ní ìṣòro tí kò sọ̀rọ̀ láti ìgbà tí wọ́n ti bí rí. Mo gbé ọwọ́ mi lé ọmọ náà, mo ní orúkọ Jésù. Ọmọ náà sì dáhùn àmín. Mi ò tilẹ̀ tí ìgbàdúrà rárá o. Ọlọ́run sì mú ọmọ tí kò sọ̀rọ̀ rí láti sọ̀rọ̀. Ó fi ohùn sí ibi tí kò ti sí ohùn. Ó yà mí lẹ́nu o. Mo fẹ́rẹ̀ fò jáde láti ojú fèrèsé. Mo gbàdúrà fún ọ lónìí ní àwọn ẹ̀ka níbi tí ọ̀tá ti fa ìsọdòfo, ìyàgàn àti ìdúró sójú kan. Ẹni tó lágbára yóò fà á kí ohun rere àti ohun tó rẹwà jáde láti ibẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run sábà máa ń ṣẹ̀dá àwọn ohun ribiribi láti inú ibi tó ṣókùnkùn, gẹ́gẹ́ bí a ti ṣe kà nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 1 dé 3. Gbogbo òfìfo nínú ayé rẹ yóò yí padà sí nǹkan tó ń dán tó sì rẹwà lónìí ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà: Olúwa jọ̀wọ́ yí òfìfo nínú ayé mi padà sí nǹkan tó ń dán tó sì rẹwà lónìí ní orúkọ Jésù. Bàbá mi, Olúwa jọ̀wọ́
gbogbo nǹkan tó ṣòfìfo nínú ayé mi tó dàbí òfo, Olúwa bá mi yí padà sí ohun tó ń dàn, yí padà sí ohun tó rẹwà, yí padà sí ohun tó ń dàn, yí òfófó padà nínú ayé mi sí ohun tó dán, kí o yí padà sí ohun tó rẹwà. Bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ Jésù Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayápọ̀ ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ìkí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Nání nàní nàní wọn ní nàní nàní ọmọ aságìtà nàní ẹ̀pọ̀gi. Ó dàbọ̀.